wọ́nba ní ìkọlé wọ́nba ní ìrálẹ̀ ó ilé kíkọ́ tí wà dúró ọ̀run á fi lọ ṣe bí. Bí gbogbo ìlọ ti ẹ̀ kúrọ̀, ìyáre mò ní kúrọ̀ 77 years. Mo rí inú mo róde, mo sọ fún ipá àwọn eléyìí ò ṣe fáwọn Agbi Investment. Fresh oil, ilé tó fìyàn lọ́pọ̀ báyìí. Kò sí pọ́ mo nílẹ̀ mọ̀, kò sí pé ìjọba máa mú ẹ. Ìwé ilé wa ti gbà lọ́wọ́ ìjọba tó dúró gbìn. Mo èyí tí mo dúró tì 3 bedroom bungalow 8.5. Ìwọ ṣáà sọ 1.5. A fún ẹ lọ́dún mẹ́ta kó fi sọ lókun. Oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà. Ó dáa bí ìfẹ́ kan ọmọ mi disturb mi ó wà ń bẹ̀. Àlejò gbọ́dọ̀ disturb ọ̀gá ó wà ń bẹ̀. Ọkọ̀ gbọ́ disturb ìyàwó. Gbogbo rooms tó wà ń bẹ̀ báyìí ló ní toilet and bath. Tó bá wá jẹ́ pé 2 bedroom náà ló fẹ́. 6 million. Ìwọ ṣáà sọ 250,000. A fún ẹ lọ́dún mẹ́ta kó fi sọ lókun. Tó bá wá jẹ́ ilẹ̀ ló fẹ́. 4.5 ni. Tó o bá ti san 150,000, a fún ẹ lọ́dún méjì kò fi sàn yókù. Ìnira ò ní dé bá wa débi tá à ní sọ. Eléyìí ò ṣe pé aya àwòrán sára pépà àlọ́ṣọ. Èyí máa bọ́ bí kò wá wò ó kó o tó sanwó. Wá sí ọ́fíìsì wa nọ́mbà 315 Tony Bus Stop Maryland. Nígbà tó bá débẹ̀ níjọ Friday láàárọ̀ àbíjọ Sátọ́dé, a fi bọ́ọ̀sì wa kó yín wá síbí. Ọyẹ́ ló máa gbà débi òòtú ní ìsanwó. Nígbà tí wọ́n bá débi tó bá rí ohun tó ń ṣẹlẹ̀, wàá mọ̀ pé ayé ẹ̀ lára láti sanwó. Wá ra tiẹ̀, wá mú tiẹ̀, kó tó tán. Treasure Island, Agbi ló ṣe, ìrọ̀rùn ló bá dé. Be your own landlord today. Agbi, you can be the best.